family and to see tipe tipe cofe so fun mi ni wa wo pe eyin mo pe ya o mi ti se family plan eh de so o ngan go se so inu bag ya so re mo ti ri iwe family plan e ti ko te mo pe ngan still na o ti de na mo ti ble pe family to lo fe se so ti se olohun ti se ti fi wa to fi o wa re rin mo ni iwa ti daddy e jo mo npa pe e se family plan pe that's mean pe daddy gan ti run ye pastor pastor that's mean pe daddy gan ti se church kan le jo lo no landmark le mi lo that's mean pe pastor ti nbo sun o ni ro kini kan o mo si ni talent ko mo man lala tin ba lala bayi bi e meta mo ti lala pe pastor n ba idawo mi sun mo kan wo pe ah so le possible sir so ngba wa di ba bi friday odun to lo yen sir mo wa nle awon ma mi o lo school gbugbu ajo wa ni bi friday o dana rice o wa je asi gbugbe last boy mi o wa butter o lu n fe we iyen yawo mi o ti gbe so mo ya o wa butter ti ita ya o ma last boy mi wa tele ibi temi tin wo ta ti wa nule tan mi ati awon ma mi jo tin wo film ni nule mo sa gbo iwo ma yen ta bi pe ki lo moment tin ke ba ngba tin data o ma yen nikan mo ba in ba yawo mi ma o ti fi o ma yen sita ko se ni body nta ile ke ile to ko ju amu si ko si yan be ni o ma yen mo wa mo ti mo pojo won na ni ma je si mo wa kan le kan ko o to bi 10 minutes ati 15 ni ti mo wa lenu ona pastor ti mo si lekun ti ati lekun mo re a n pe enikan ni yakalidi to an jo n gbe ya yen wa je obirin wa jade bo se ri bayi o pe mi ni o ni ayin mo pe yin ni pe oni se daddy ni o ni won wa nle bi mo se wa kale kun yen lati won tanu mo ni emi ni baba dupe ama ni awon ba awon ba awon bo ti mo fi duro ni enu ona na o to bi seju marun ki mo to silekun en to ye pe ti ma wa won lo le bayi mo ma n o ko ye mi e ma jo e ma so ni story e ma ja se ni di o fagun wa se suspect pe iyawo yin ati pastor yi ni nkan papo ni be ni sir bi won ninu bi won ninu ile e gba pe pastor ti n ba iyawo yin ni nkan papo be ni sir no ba ye be ye elekiri eran meri nko eh se sir so mo lala na ni mo ri pe mo ba iyawo iyawo mi so loju ohun pe ma binu pe ti mo se se oni time ba nipa pe mo yin fẹ obi o fẹ bi pe o san pe agba to ti mi ati fẹra mi se en ti o kebe kebe ti ma yan ale pe iwo lo fa o iyan loju ran ti mo se ba so ni o so bi mo se ba ba soro o so bi o so bi yan tan o na wa ba mi soro bo mi mo ti ba mi so loju ohun mo se laju niyan mo wa ji mo wa pe bi a bi jo keta ti be mo wa pe wa ni mo ya lagbeja mo se mo de lala o pe ala ti mo la mo wi pe mo won explain pe onigba ti mo se fun time ba yen pe mo bi o pe ko ma binu pe get mo npa ofun pe mo fe pe oto ni mo fe pe ko lo si fa ipe ti wo na se alaye bo le re kiri e lo ti de so ra yin so lo wa ngba ti mo wa so beto wa ni o na ni nkan to fe so fun mi o wa ni time gba yen pe daddy ni o si se fun pe o ni mo ni ko won to ito idaji ko won lo ra erin kiri eran merin ipe ko won fi ito idaji to n ba to n ko won fi se ipe to n ba fi se ko won wa din kun o de pe to n ba ti din kun wa ti wa mu gbe wa pada kun o ba fi sise si pe mi nikan mo gbodo je eran yen ipo si se be na mo ni same nikan mo wa je o si o ni time gba yen ni won se na wo kan ni time gba yen pe ninu fun online nikan le je be ni o le mi nikan mo gbodo je mo ni se kin wa ni mo ni kini yen si o ni mo so fun e kiri eran merin be ni sir pe ko n wo fi ito daji sorry e ma so si mi lenu sa ko ma ti koja ta ma ti koja mi aha pe ko o fi to daji se be ni sa ko won wa di fun yi ke je be ni o si lohun ti se be ni e de na e ti je mo si je o o wa to gba wo to lohun ti te ti je ko to so fun yi e ah lati last year ni o di odun ilo ese be a o ti ru po mara yin Be yan ni ba ki lo mo mo ki lo o si ari ba ni mo la yan so fun mi nta bo ki wa ni iṣẹ tí ni wọn lára yẹn ó ṣe. Oye mi o, mo bi le mo ni se ki mo tọpọ pe yoo se lara mi. It's all right, madam. Ọkọ yín mo tọjọ àbí? Ọmọ tọjọ, ẹ mọ tẹjọ tí yínà pọ. Ọjà. Lókọ̀ mi lè bá ń kọ́lé Rebeka. Táwọn náà wọ́n jẹ́ bá a kọ́lé. Ráfì ni ọ̀dà bọ̀ fún ọmọ rẹ̀ Rebeka. Bá a kọ́lé Ráfì, ok. Níbi tí wọ́n ti parí ọ̀rọ̀ ní tìmọ̀ tó wé ọjọ́ nù. Ẹ ṣeun. Nọmba wọn. Ọkọ mi jẹ́ ní ẹ̀ka tó ń ta tẹ́tẹ̀ láyábẹ́ẹ̀tì. Káṣáṣọ wípé lórí láyábẹ́ẹ̀tì lówó iṣẹ́ mi. Ẹ máa sọ pé lórí tẹ́tẹ́. Lórí tẹ́tẹ́ lówó iṣẹ́ mi ń lé lórí. Tẹ́tẹ́ yìí lọ tatatata tí mo fi ẹjọ́ rẹ̀ sun ìrìnsẹ́ ọlọ́run yìí wípé ọ̀rọ̀ rẹ̀ ti sùn. Kan rán kí ọkọ mi mú owó wọlé lálẹ́
yo ti believe pa ti believe ara wa ti kutori yo de chichade nachi dani e wa dawun ipe kini nkan ti mo wa be se mo lo te ti su mi awon parents e kan mo pon ta tete o ji ojo kan mi mo pe o je oni moruwa ni owo o ji ji ose kan any 16000 naira o wa lo o wa charge o wa de e mo moruwa yen wa wale mo moruwa yen se wa ni won ni oko yin kan ma jam mu ni won ti wole se ton sise le ni sunday ni won na lawon fe sise e ya se de njo yen o moruwa ti de lati 7 oko mi bo ni to 11 nya toko mi won bo ni to 11 wa dan wi pe kini kan ti daddy yin ma mu nta be mo ni be se ma npe de le kokan ni bi o se wa nde bayi ki la yin se pelu won ti won fi mo ko to le o de mo be mo se wa de toko mi de ni nkan bi to 11 yo wa ton nigba to ti ri onimoruwa omo wa ni onimoruwa ko le mu pe yo tun sa lo mo yin lowo teni bo mo ra se wa ri bi won se o wa ni dinesh ni ko n to so anything ki kokko bu npe daddy igbele ojo wa ni won gbe okay ki kokko bu npe daddy yi mo ni kiloje ko wo moruwo moruwa fun kini ti daddy pelu nta lo wa daddy mo wa pe daddy lori fun ejo yoju si minister daddy yen wa dan wi pe ah kinode ya dupe mo ni ejo n to wi olohun mo la le ju sale me sa se de o sale o ni eyin naji o mo pa ese aye ese yin bibo awon te dawo igbe taye ba nseyan njo ti wo ye ba ti mo pe wo ese njo na dara re ja kini to se iwo ni ko ti eye wo mo wi pe e o ti su won eyin ori oke ni wo lo lataaro eyin iwo ori nkan kan to se o se kele kan eyin na de fe save time le kan oni mo ru wa yen da sa pe ohun sa ma gba owo lo ni ale ojo yin Nani den travel ni jo Monday or yen jejo Sunday. Nani e wa na wi pe ki wa la fe se ngba won tu akoko mi o ba 1010 naira to mu bo ni kabito lemu lati da ti ago mefa to ti jaje. Mbi ya ni e se wa na wi pe o mo ruwa kan bo mbi ko mo gbe mo ruwa lo to ma mi sise o mo da ku pada. O wa sa ya ri pe won na ma san owo lola pe o mo pe won na deliver. Mi o ka bi sa da wi pe ko si nkan to fe se. Daddy ni lati ku owo ti fe fi wo moto chokeji sile pe kan gba 1000 naira owo oko mi ko o je 3000 naira ninu 16000 ti won je oni moruwa daddy yi ko le la de ojo yin won fly ara won ni chokeji pe awon ba ti de ko ni moruwa yen wa ba ahun ipa ma ji daddy sha se wa so daddy mi oni moruwa yen se wa na daddy yen wa pe iyaju pa so ti ri ara ju ati agba ni church le ni pe ko to ayin apere agbana ti n gbe ka waju oko re ti eni ko mo sise so wi process re ni ale iba imu ni olohun ti ese olohun je re ara re loto won je pe wa awon mejeji to bi ni mo ba wa so won fi owo olohun bo wa won se se lo fa tele ran ni e ma gbon ko wa ti joke ejiti daddy yi wa travel ti oni mo ruwa na de njo kejo wa gbe mo ruwa won na wi pe daddy du ko se ba se ma ma ba lo nile tẹtẹ tó ń ta kò jẹ kó ní nǹkan láà kò jẹ kí ni olóyà tó mi ò láìkì bẹ ṣe ń ṣe tẹtẹ yẹn ṣe à ń jẹ pé kinní sí ìkíà ìdílé wa wípé tẹtẹ yẹn gan láti àárọ ọjọ tí mo ti fẹ tẹtẹ yẹn ti wà ní lọrọ ẹ jọ torí ọrọ nígbà tí mo wá tí dáàdì wa ti travel dé mo wá béèrè pé dáàdì kí ni mo lè ṣe dáàdì yẹn wá náà wí pé tí mà jáde sọ rárá wọn kàn máa wò mí ni wípé ọkọ mi ń jáde kò lákòjọ bí dáàdì yẹn ṣe wá ni tí má lè ṣe nǹkan má ṣe nǹkan báyìí wípé kí n ra ẹran wípé ìtọ̀ tí mo bá ọkọ tàn kí n fi bù kí n dẹ̀ fún wípé bí ìgbẹ́ ṣe ń rùn sí a ènìyàn pé yóò rùn sí tẹ́tẹ́ yẹn máa rùn sí bó máa rùn sí tí kò ní ta mọ́ kò dẹ̀ jù bá yẹn lọ mo ẹran yẹn ń 300 gan ni mo rà ní òjì kò dẹ̀ ṣe mẹ́rin ni wọ́n gbé sí bí mo dẹ̀ ṣe bọ̀tán mo lọ gbé fún dáàdì yẹn wọ́n bá mi bẹ́yàn ṣe bẹ́yàn praise bẹ́yàn dẹ̀ṣayẹ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kan sí especially kí n gbà wọn ni kí n mú jẹ mbẹ ó ti jẹ tọjọ mi ìgbà tí mò ń gbé bọ kí a lọ mú kí a lọ gbé dání kí a lọ ṣe mo ní ẹran ni mo gbé dání à wọn ní bó a lọ ṣe rí wọn jẹ gbàlọ mi àwọn náà jẹ yòó ní alẹ ọjọ yìí àfi bó ṣe di n tí mo sọ yìí december 2020 ẹni ọrọ ìyá rẹ ò sí ní mọdẹ ń pe pẹrẹntì ẹ lẹkọọ pẹlẹ gbọn ẹ wípé nǹkan mẹ́rin kan báyìí ni ọkọ mi tó ń ṣe wípé ogun tẹ́tẹ́ yìí ó ṣe ti wá sùn mí báyìí débi wípé tó bá fi lè mọ pé ó ń jáde tí yọmọ tàn kan mọ. Bàbá it's alright bàbá ẹ sún mọ́ wájú ṣé lóòótọ́ ni ẹ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Lóòótọ́ ni ṣùgbọ́n mi kọ́ mo ṣe fún wọn.
igba ti obirin to wa sunkun ba mi lori oro pe oko n ta tete to je pe emi gangan looto looto aimoye bi ni mo ti ba se duro lodo ni maruwa nigba ti o ba sanwo aimoye awon ti fun lowo juma ni mo ti ba se duro nigba ta awon yan ba bere si damu apara bi ni ma ti sanwo yen ma wa ni kan mo so fun pe mo ti san so ti o ba fun wa lowo yen pada kan ba mi gba pe anu won ma nse mi ejo tete yen ti won ro kaakiri ni mo se wonu idile won ni time to le yawo e lo ti mo se dasi pe kilode o de salaye mo lo ke nkan to sele ni pe iranse olodun ni mi iwo na iranse olodun ni o se bi won ti ta ororo le olori e kuku ma fi ejo yin sun mi gege bi iranse olodun ki de ma ba yin soro ki ma gba yin niyanju pe ko si nkan to buru nbe ala igbagbo lawon te lo ro ejo yin fun o tun mo dakun idile yin ni so time te le wa ru to salaye oro tete pe o ti e ti so nkan nikan to sunkun wa sodo mi mo loke mu ni mi ma in ti won lo si tete sugbon ma bo se wa die mo ni ti o ba se to ba wa nkan se si lo to esa se wa die mo wa lo sodo sister mi to je woli mo wa bi won lere pe e dakun ti eyan ba nta tete kini nkan ti won le se ti tete yen o fi yo ni emi e ti o fi run si iya ni pe kin lo mu ndo wa ko mo wa kan se kini mo ni ki se mu le gbowo lowo e pe aburo mi ninu Christi ni pe ka so idi e fun mi kin so fun won kan lo se oni so ji le mi mo travel ka kiri ilu ni mi deraye mo ni won se so won ni kin so pe iyawo e tabi iya e kin ni pe ki won lo ra eran na mo pe ito ti won ba to ni daji ki won fi bo eran yen ki won ka Psalm 18:42 ati 43 si ki won wa sadura si pe bi ito si mo run si eni to ba to ki tete yen o run si ko mo le dedi e mo pe so pe ki won ojo je ko mo daba tabi gba pe won fun ni poison je ba mo de ni mo ti gbo mo de pe yawo e mo de salaye fun nkan bayi ni eni ke se o olohun ti gbo mo nigba ti o setan olohun wa gbe bayi nigba to setan ni waju olorun ati eyan o gbe eran yen wa sodo mi bo se pe oni mo ti setan o mo ni ah gbo nkan bayi ni ma so si pe bi e ba won so yesu awon won se emi mo so si pe o se lo da pada ni leyin gbogbe lo won ba sise si lo se wa da pada fun ko gembe nkan mo je yesu okay it has been established pe lododo nlo re ran be ni sir lododo nlo mu ito daji nlo fi se fun yin lododo si ni pe eyin ti gbe je kinu wa se le ni kinu wa se e sa se se je kinu de te fi wa bayi be ni sir seri gbogbo ti won so se pe internet abet nta kini kan seri gba ah no o ni kilo sele o la wa fun mi lawo odun mi e ma so lo to sele sa ni to sele sa ni pe lati gba yen nko ba nkan lowo mi ma bibi pe gbogbo awon information ni pe an fe fun mi nikan mo de bi bi bayi mo ni kini kan gbogbo de bi